nigba kan ri ninu ilu ta da. Lọjọ kan Ati emi ati awon emewa mi e wo wahala. Kábíyèsí ọba ìlú ńlá oní kínkí yín, ó sì ní kí n tẹ̀mọ́ yín létí. Wípé iná ìfẹ́ tí ń jò láàrin yín kò gbúdọ̀ jójà jórẹ̀ yín o. Ó sì ní kí n sọ fún yín wípé ètò ti tò nípa ti ètò ìgbéyàwó àkọ́bí ọmọ rẹ̀. Èyí tó fẹ́ ṣe ní ìlú ńlá, ó wá ní kí n sọ gbogbo yín pé gbogbo yín pátápátá ni òun pé o ní ọjọ́ náà láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ó wá ti wá jọ̀nà fún olúkúlùkù yín tó bá fẹ́ láti débi àsè ìgbéyàwó náà, kó dúró lórí ẹsẹ̀ rẹ̀ o kí wọ́n bá yẹsẹ̀.
nigba ti o ba de lati wa ma si bi ase igbeyawo omo re baba amoye bi gbogbo awon elegbe mi ba won ba ko ti won o se fe lati lo si bi igbeyawo na ni temi o ati le mi o koda bo se wi wa bo se fifa a de bi igbeyawo won ko oda e je ki wi fun yin o owo maso won oro tin be nle yi o tikida ki onikalu ko jo lori ese re bi mo ti so fun yin wi pe onta akoko ti oba ilu nla o ti pe ilu ta da ido oke odo lo si bi se bugbe o yin ti wa de ewo fun olukuluku yin lati lo si oke odo e si ma se wa iran lo si de e da kun baba ngbe pe amo odo won nisin won ba ba wa le ko kila le se abi kula kai oda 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 mo mo wi pe ibere ti bo lati to bere o nbe lokan olukuluku yin ah ah se bi ati fun yin ni we toni sona e ba da ma je mu kori ko sun e o ri asiri won bi e o ti ba won gbe bi e o ti ma ba won lo ti won o ni sakoba fun aye yin ni ojo waju nitori pe ni wiwa lati wa ko gbogbo yin lo sibi igbeyawo akobi omo re yo de ni ojo kan o sugbon kiki deni to ba ba ni imura sile nikan ni yo mu lo eto wa de papa nba ri be ni wipe akoko na ati igba ti yo ude ni ko seni ti o mo kade si lu nla ko si je ko ye mi gan funra mi sugbon e ma wa ni aye koja e ma sora nitori esu ota yin bi ikini won gun lamu lamu o rin kaakiri siwa sein o wo ni ti yo pa je o o ti mo ni lati bayi sonu o ki alafia oba ilu nla ati akobi omo re ati emi olutuna to sowo si yin ki o ma ba wo gbo yin gbe sele ni eja gbo la koko oruko temi ni bankole adio to ba ngo adio akogba eyin mo katana emi le mo nje be boya ta kin jade mi ni o abi boya momo koju sapo orin mo fe le so pe ohun riru ara rabi ti eri abi dakun kan ni wo laarin awukuta nile yi
nje mo le mo ruko re atagbo lebi to ti wa oda na oruko temi ni ewa loge agboli oke odo mo si ti wa oruko baba mi o lo se yonu ogbo to ba ku pa re nmomo lojo waju dakun arewa o wu mi ni o si se temi se wo ile soko mi bayi emi a lo ni lo to ndiye labuke so o le sanwo ta seda iseda re ni abo ri mi hein ki lo fi mi peri wo arewa ba foju eyan la sanwo mi o ba je ki roko ti e wo sile agbedo temi na ko wa wo ara temi kini buruku yo fi gire gbe won toju re oro awa da siko oda sori aroyi o kajo idobale o si ra keke oloye irawo si ti so fun mi pe enikeni ti o ba ti fe mi yo so ngbogbo to ba ti pa lase fun njo se tan bi oh kilo mu we mi se to lodokun eni egun ba gun lese ni se lakan lakata labe mo ti se tan ehn oda na ko si yonu eh oporo ka gbon nto sele ni pe o pade mi lojoro labe ege ago ka fi pade ro be koju ba o o da koju ba yeju mo ti lo ko won mo ye alafia unjoba ilu ti ada ilu ti ada o pele ni roko o emi na le ba mo Kero Lonile Lamejo Lokore ati lebere ilu ti ada Ololaduna Oloye irawo Oloye o ti tado sinu ilu ti ada o Ilere ati bugbe re o si n gba loke odo eni e ma gbo ke ku le wa gbo irawo ko so fun toko ka gbagbo ko lo re re fun be oloye irawo ololaduna o ti ko di le warawara eyin agbe abiro ko ba dire mo ba wi owo e ba fi owo warawara ama ati yi ko ba ìmúra àgbàlódé ọjọ́ ọmọdé àti ẹyọ ọmọdé ọdọ ọmọkùnrin ìwò yìí ó ti kó dé o kìkìkì ní kẹwà lẹ́sẹ̀ o ẹ wá forí balẹ̀ fún ọlọ́yẹ ìràgbọ̀ bẹ́ẹ̀ sì ṣe ti rẹ̀ kó lè bá a ṣe ti rí o ẹ wá gbọ́ o gbogbo ẹ̀yin obìnrin tí ọkọ yìí ti lọ sóko ẹ jíṣẹ́ fún pé ajílẹ̀ warawara ó ti dọ́dọ̀ ọlọ́yẹ ìràgbọ̀ o kẹwàá mọ ẹgbà lè ló kọ yín kó lè bá a gbọ́ bọ́kùà bọ́kùà mo wí rẹ̀ àbí wọ́n wí rẹ̀ o wí rẹ̀ ẹ̀yin ẹ̀mà mo wí rẹ̀ o wí rẹ̀ ẹ̀yin ẹ̀mà. Láti ìpínlẹ̀ wá, àlàáfíà ń jọba, ohun gbogbo ń lọ déédé. Bá fẹ́ ìkan di oko lára ni o àṣẹ mọ́nàmọ́ná ní bẹ̀rẹ̀ nù ọ̀ká àṣẹ ìlákọ̀ọ́ṣẹ́ ní bẹ̀rẹ̀ nù òpin ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́ bí wọ́n ti wí lónìí káwọn ọmọ ọ̀rọ̀ ọmọ ni látòní lọ ẹ̀ tún jèrè mọ́ abẹ́ mi lẹ́mọ wà òfò àtàdánù ni ọmọ jẹ ti ikú àìtọ́jọ́ ikú rewerewe kọ́mọ jẹ ti àbí tó bá wá sọ́dọ̀ èmi kinní nìkan tó forí balẹ̀ bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ kẹ̀ ìfẹ́ kọ́mọ́ kan ti oko lára.
baba o karo le baba o ara baba o radike o baba sori eleyi to ba ti de bi isore lararo so ko bi orule bi isore bayi ni bi kan ti gbogbo oju o ti le ri so wa ri eleyi lararo to ba ti n de bi isore oro ra ma mu die die nu to wa nu e o fi won bu isore kakiri o mo pe o meta ni kota o meta ni kota ibi o ka ba joko si ibi o ka ba joko ilo nje re ba ilo nje re bu aba o ti yo ma gbagbe o wara wara lo meta ata nbi o ba ka ba duro si lo nje re wa ba ma lo ma gbagbe sakole bi o baba le gbagbe ma gbagbe sakole o aha o ka re baba Morio, Morio. Hey, oh yeah, gbe wa, gbe wa, gbe wa. Mo ti mura ti e na le. Bola jade. Won ni eh ile oko ti e o fe se bo se to loju ti e. Be ni baba. Eh o ti ye mi. Gba. So ri ada yi. Ada ere ni o. To ba ile seko. Ah. To ba ile seko. To ba josu merin lo yo fi kore agbado re osu meji atabo ni o lo lote yi sin baba sin aya gbe yi npelu e ajile wara wara nu to ba fi le bu ajile isi di kin to ba gbin iba se su ni o iba sa agbado ni o bokuwa bokuwa bayi ni sin baba e sin e sin mo agbagbe o isakole re ah baba won o gbagbe se bi ida kan nu da mewa gbogbo re ko mi na ni won o gbagbe baba ta wi ba fo eyin na ba se mo sanu ah awon ije iso tele on ko ri be o lodun yi ah ah ko ri be eyin na ni baba ba se mo gbe fun yin nu ida ah sori ije n gbe fun mi tele o mo fi n fa yin loju mo ra ni ke le mo pere n be lodo mi ah ama ni se te ti jadun re ti n be lodo mi ade o yi pada o ida me san le mi o gba nu mewa ah baba mo gbe o me san nu mewa bo ah amoye se ba n fun baba ko ro gba lenu re e ma binu baba e ma binu e ma binu anyanga re laye baba omode ni se o ma fi ku we orun e ma binu baba gbe bigbo e ma binu omode ni se mi baba se iru ti ajele iru ajile ti amoye gbe fun yin re se ni se be se so baba be se se na ni se so oda ba o e ma binu baba be mo se se nkan ti mi e se baba o e se o awon akede ani danu e ti n be ni eku gogo tonda kan gunda gogo tonda kan gunda on so ni ni no imuti ada ha gogo tonda kan gunda kole mi ah are wa mi o mi lo lu fe mi atata so binu pe mo pe ah ibinu ewe be ba ti e binu o petu si ra mi lokan ni ah ojojumo lo nda si loju mi afi bi egbe wo mo tun ni fasiko dupe lowo re fun ebun olokan ojo kan to mu fun mi wa latodo baba re wo si oku toju mi ah kole mi o mo bo se ni ito lowo o omo binu oloye rawo se dun si oto atawon eyan mi ah ah wo kuju se mi mo se fun o e wa lo gete mi nikan ba nko le mi to ba tun wa re ti mo bo mu wa loni ko tun to bi iwo lo ni amoju pe lowo re mo e to mu wa fun mi ni jeta ni ijetan debi pe fokan si tana inu lo tun gbe wa loni ba lati se wa dupe lowo re o se oku toju mi nda sha wo ba nko le mi emi ni nse kini e wa loge kini kini de are wa de ko li ah oh oh
da se bo lu lu ni fe mo ba ko e ale wa mo ni fe mo ni fe re omo si ni fe iwo oluwa lo gbe wa yo un ah ijele ni lu wa ko so un kankan be ah ololufe mi sori kabesi ilu nla in tin je ti to fi dan lawo nu ori bo re mi na e bo mo pe mi sara le nkan temi na nje re ti mo fi dan lawo kabesi ilu lo fe je ni o ti mo pe ju e ba ti je bayi se lawo yin omo dan ko so un kankan be keni ise pe ni fe re omo gege bi ti baba mu ye so fun wa o le ni to ba ti je ohun oluwa yi kiku ni yo ku ko to sibe o o so pe oluwa re n ba iba se pa ni ohun ato ba ilu nla je lo die die ni ba nko le mi adi o are wa ku ewewe wo ko siku kankan be ma wo mi o ko siku ko amo mo je mo je e wa lo de wa ti ku bayi bi o ku kenne kenne o ku o si ku loju mi pe beni o da no e je n to wo o se sense temi nu ni ta wo ta wo ori bo se du ori po du ah e wa loge eh ha ko mo ku lo to o le ku pe ah o no so fun o asiri baba mo ye tu si mi lowo po o si ku kankan gbogbo awon re mi ni so fun pe ate la nje lobe latodun iwa ale wa kini ilu gan o abi abo tun le fun mi je si kini pankole gba sorry je monu re iwo lo ni gbogbo e pata iro ni o ba fa awon ore re je ba fa awon ara ile yin je je won ma didun e o si aya mi a je pe ifala lo wole to mi wa yi o a je monu ni se fa ba ko le mi mo ti fe mo lo to da aya mi so ba awon ore mi tuntun o ni wa ka won ni mura agbalode mo se mura won lo wa won mo wa fe lo re tete ko won boya ka tun fi pade sibi ni ojo ro lola ko buru ko buru n wa e mo ri ola ki le mo se ti o wa mi oda o si aya mi o ko le mi mo ri o ba ki le o oda o o se o oda bo o ah asiri baba mo yetu eleda mi o se un gbogbo awon ore mi patapata ni so fun amo kini idun o ah o se wa aya mi owo mi ba no when it go wrong your wash your eyes go baba go ba o demo ni gogo ton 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 na wa ya mi ah ba le mi e ku ataro e ka bo o so wa ya a ku gbianju lataro bo ko ri sai lo mu ni ki sari wa yoju wo yi eh baba yi ko wo si tori ojo ro le e se ko se aya mi ah e ka bo e ku ataro awa niyan se se die adupe o gba mo ro ko nde mo ba si sale odo loni mo ni wa ko le o ka le ti lo le ba le mi nkan kan mo mo fe pa kiesi yin si boye ti e kiesi ewo nu asoju kabiesi ilu nla se ro pe gbogbo awon ofin ati ilana ti won gbe kale fun gba yi o ti n poju e mo se le eyi ni e se e mo da ko sibi ibi ni e da ko si be oloye irawo to de lana ode oni o ti ma ye rorun fa awon eyan koda gbogbo awon ore yin be ba doko won boku boku bayi ni ri oko won se e wo se se nu de lawa bayi aya mi awon o si nu de ko ye oni awon ti n tele oloye irawo awon gan je wa inu ide oro won dabi en to lo soja oto ni n to lo ra oto ni ti won na aya mi afa mi pe to iru awon ba awon soja wa owo se mi laanu pe awon ti n tele oloye irawo yi gbogbo won ni won o ge ka ba mo je ngba ti akobi oba ilu nla ni bade lojiji laaro tele ni o si de akobi kabiesi ilu nla be ni ninu owe itoni sona mi ta ti pa lowe fun wa isori kerin le logun igbese kini so aya mi oranji to so to so pe ma se se ilara awon eniyan buburu
ma si se fe lati wa ni awujo won be ni ti won opolopo ni awon asiri ta fi pamo sinu iwe itoni sona ta fun wa sugbon sha o opolopo la fun ni iwe ti o ka be awon to si nka gan won se to wa ninu re so tun mo pe ninu iwe itoni sona yi kan na la to ti fi di e mule bayi pe omo odo to mo ife oluwa re sugbon ti ko se ti o ito wa mu ara lati e ti wa se olana pupo aya mi ma se ni ipa ati ipin bi ti e ti wuli omo ninu ti oloye irawo npin ma yi sese lara won o gbo bibi o ye bo o ba mi se iwo na ngbo mi mo se nso ba mi mo kuku ngbo mo si sakiyesi gbogbo e wo akiyesi nikan o to ri pe o moru egbe awon eyan to mo ba rin labule wa yi ati ni gbogbo bi to ba nlo ni o o aya mi mo ra si se jaites jawo si kankan kan ka pari e ka le ma lo le gbogbo nto ndo ko ni wura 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 gbogbo nto la ni da ko mo binu pe mo do duro mi o binu mi o binu amo agbon oro kan gbe mi nu o so fun mi kini o jere mi bi ba ile se ti e ko ro mi o mo wa lo da bi eni to fo mo foko bo oye o ti ye pe oko ti o bi ni lomo mo lo re hun tola ni ha ha ma ro be rara ere lasan ko lo je lodo mi aje monu be po gan jaburata iwo lo tun kawo reyin ani o mo bo lagba la mi ko wa mo gbadun yin papa julo ni lu wa loke odo lohun yato sinu de te fi raye si lagbegbe yi tola ni mo ni awon aso gbalode atawon bata to joju ngbese gbogbo e ti eni to ba sa ti le se temi agbe enu re dun po enu re dun ma mo se fe mo boyo to ni to nso abi on paro ko re mo wa lo dabi en to lo gbadu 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 o wa po ya o ye ka ti mo pe ro ni ru eni be pe lewe ah asola ni wo oro erin ko le yi oro yeye si ko asoju oba ilu nla iyen baba amoye o ti ni amọ ba indo re po mo amọ o da bi pe mo ti ri oto die die nu nto nso yi mo si woye re laipe awo re mi wo jowu mi o sese yi obonu to la ni ade ko mo bo lagba la mi ko wa mo gbadun o gbogbo to ba ti fe iwo sa ti bere lowo mi ki a ni o ti olowo o da mo fe mo lo ile baba amoye pade wa nbe dakun mo gbodo lo iru ewo lo tun wa so jade lenu iwo ti mo ni ebun janja tun lagba la mi ka lo ba ka lo lo ka lo bola le ka lo lo fe lo njo ko le wura tẹ̀síwájú ní òrìn àjò ìmọ̀ o ó ti sú mi o ò sọ fún mi bá ládùúrò mi tó báyìí kọjá ọ̀rẹ́ mi tuntun awu nígbà tó ti la odò dé ìdajì tó wá takú nísìn tó lóò lọ́mọ ẹ̀rù ń bà mí o èèyàn ọmọ bọ́ mi ọmọ kígbe òtútù ẹ̀rù ń bà mí o kò séwu já lọ títí tí bá sọ̀rọ̀ ọmọ já lọ ọ̀rẹ́ mi fọkàn rẹ balẹ̀ kò séwu ẹ̀rù ń bà mí o fọkàn rẹ balẹ̀ kò séwu títí bá sọ̀rọ̀ ọmọ a ni o fọ kan balẹ̀ ọ̀rẹ́ Sorrow, he is sorrow.
balẹ̀ sáma tẹ̀lé mi ìbẹ́ ẹ̀ ẹ̀ wú bà mí. tí ìbá sọ̀rọ̀ ọmọ ṣé bí náà láti fẹ́ lákọjá yìí. A bí ẹ̀rù bà mí fọkàn rẹ balẹ̀. Wo ìtàkùn a níwọ̀n lọ́mọ́ tabalẹ́gun abẹ ní òjò tí ọba sì jò mọ́ ọ̀sẹ̀ tí mo ní sí o níwọ̀n lọ́mọ́. Ọ̀rẹ́ mi sẹ́yìn mo dùn òdì ọ̀ní àyìn n tọ́ ọba fún mi tètè kọ́ lọ́mú wá. Ó dáa ọ̀rọ̀ rẹ ti yé mi. Níwọ̀n lọ́mọ́ farabalẹ̀ mo ń bọ̀. Níwọ̀n lọ́mọ́ ẹ ti ẹ̀ gbọ́ná wọ́n tẹ̀yìn pé rọ́ mi ìtàkùn bá fún mi. Ṣé ẹ jẹ́ mo tí ó sì rí mo sì padà Bọ́lájí ọkọ mi, àwọn ọkọ mi, àkàwọ́ kí n bí wọ́n máa ṣe ń sojú yìí, tí ayájú kò wọ̀ mí. Ẹgbà mi, ọmọ Bọ́lájí bàbá rẹ̀ ọmọ sí nílé. Ẹ wo bá máa ti ń ṣe, ta ló wà nílé? Ẹgbà mi. Àlẹ́ mo ti dé tòsí, mo ti dé. Bálẹ̀ mi, ẹ wá wọ̀. Kí ló tó ṣẹlẹ̀? Kó o ní Bọ́lájí? Ẹni bó ti ń ṣe ni. Àbẹ̀ bó o ní tó ṣe ń ṣe? Ẹ wọ ọkọ tí ẹ yàtọ̀. Kọ́dà ọ̀n burú ju ti tẹ́lẹ̀ lẹ́nu. Ọ̀wá bá ń gbé. Ẹyin náà ti pẹ́ jù. Ọmọ Bọ́lájí. Bọ́lájí. Ẹ wọ bó ti ń ṣe. Dákẹ́ ariwo. Ó dà bálẹ̀ mi. Mo ti rí ọ̀nà àbáyọ. Mi ń pariwo ẹ̀. Wọ́n ní tàbá ti fi pálára. Níbo? Wọ́n ní pé lẹ́yìn. Bọ́lẹ̀ mi ẹ wọ ọmọ yìí. Ẹlẹ́dà mi mọ́ ọmọ jẹ́ ń fojú sunkún ọmọ. Ọ̀yà máa ń bẹ́ wú rẹ̀. Ọmọ ìdákun. Bọ́lájí. Mo ti bọ̀. Bó ẹgbẹ́ wa ẹjẹ̀ ń fira lára mọ̀ bá ń Bọ́lájí ẹlẹ́dàá mi mọ̀ jẹ́ ń fojú sunkún ọmọ ká fipá lára. Ẹ ní kí n mọ wípé pẹ̀sẹ̀ ní irọ́ kókò lágbàlá rí lòlógó jí Bọ́lájí kọ́rọ̀ pẹ̀sẹ̀ Bọ́lájí kọ́rọ̀ pẹ̀sẹ̀ ẹyin o wo àbẹ̀bí wọ́n ní lẹ́yìn ìṣẹ́jú mẹ́wàá ara rẹ̀ ọ̀balẹ̀ ntáwa ṣe ní ìsìn ni pé ọ tẹ́lẹ̀. Kí n tẹ́lẹ̀. O jì ó sùn. Tọ́ mi ti yé. Ọ̀dà mo gbọ́. N tẹ́lẹ̀ o. Ọmọ Bọ́lájí ọkọ mi. Nǹkan wà kí ọmọ ológun ọ̀la. Ìsúnkù rẹ̀. Èmi sọ̀pọ̀ rẹ̀ ìwà ló sinmi. O ní kún kékeré o ọmọ Bọ́lájí. Àkàwọ́ ọ̀kẹ́. Ọkọ mi, àmọ́ wọ́n ní mọ̀ wípé bálẹ̀ mi o. Àní mo wà lágbàlá. Ṣé o le? Kò le pọ̀. Kí ló ṣẹlẹ̀? Kú ọ̀rọ̀ ọmọ. O jàre. Tọ́ sọmọ fún ẹ. Àmì. Ṣùgbọ́n ẹ dákun ṣé ẹ̀ní bínú ìbéèrè tí mo fẹ́ béèrè. Kí nù béèrè. Níta ẹ mú wá lẹ́ẹ̀kan tí a fi pa ọmọ Bọ́lájí lára. Ayo. Mo mọ wòye pé kò gbọ́dọ̀ jọ́dọ̀ bàbá amòye aṣojú ọba kábíyèsí ìlú ńlá. Obìnrin tó bẹ̀rẹ̀ ìwà rẹ̀. Ṣé àlàáfíà ọmọ rẹ lọ jẹ́ ológun ni àbí ibi tí mo ti má làáfíà wá? Àlàáfíà ọmọ mi ni. Àlàáfíà ọmọ mi lọ jẹ́ mí lógún baálé mi ṣùgbọ́n. Ṣùgbọ́n kí ni? Àní Káròdì máa sọ. Káròsọ mọ́ dì í. Ebi kí ni ọmọ ti sílẹ̀ ni? Mo fẹ́ bẹ́ẹ̀ o. Ọmọ rẹ kọ́. Ọmọ Bọ́lájí mi o. Bọ́lájí. Àkọ́wọ́ kí. Ọ̀wá gbé mọ́ra. Mo ti gbé mo gbé ẹ bá ń gbé. Mo Bọ́lájí. Ọ̀wá bá yẹ bá ń yẹ wò. Bálẹ̀ mi ó ti yájú o. Má mi jẹ ká. Ọkọ mi ó jẹ ká. Ẹlẹ́dàá mi mo dúpẹ́. Ọmọ mi ó jẹun. Bálẹ̀ mi ọkọ ń bẹ lórí apẹ. Ẹyin fún bẹ́nu apẹ. Ẹ ṣeun. Ẹlẹ́dàá mi mo dúpẹ́. Ọmọ mi ó jẹ ká. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Ọlọ́run mo. Ẹ̀ta yìí ò fún wa jọ. Táyà fún mi jọ. Àgbọ́lá, báwo ni ṣe fẹ́ kí n tájú yìí lọ? Bójú bá kọ́ kò dìde kẹ́yìn tó bá mọ̀ tábọ́ bẹ̀. Bá a kọ́lé bó sì mọ bàbá kékeré gbá ńlá nu sáà tayò. Láàrọ̀ ẹ̀mẹ̀ lójú ọpọ́ ẹ̀. Ṣé náà máa ń wò. Mo bá dé Adégbégba lóhùn. Àwàdà ní í ṣe táyé fún wájere. Àgbọ́lá ọ̀wá gbọ́wọ́. Ta fún mi. Ẹ wo ẹ̀yin èèyàn mi. Ẹ má sọ pé ọ̀rọ̀ mi yàtọ̀ sí gbogbo ohun tá à ń sọ látàárọ̀ o. Kàyéfì náà ṣẹlẹ̀. Kàyéfì ti wo. Àbá ń kàyéfì. Ẹ wo. Ọ̀kan lára àwọn ọmọ ìràwọ̀ ló ń kọjá lọ́wọ́ lójúde mi.
be lo ri omo mi gege be ti mo pe Bolaji o tin size o tojo meta looto le kan mo mo leya wo ri o Bolaji nta nbi to tin bi onje to je o sa ti so fun mi nu pe ohun mu mi lo si bi tin wo ti ri ogun ewosan fo mo meta re o fi ya o so sa tele tori o le ni gbogbo won ola pe gba o se pe won lo le kini ajin gba re mo paro nu o paro mo tele o si fun mi loogun ti mo lo fo mo mi laarin ijo meji pere iro mo mi ya koto agbola mo da won lo baba mo ye je ko ye wa pe ko si wo se kankan ti ojure fi n bo wa loju ko si wo se kankan lodo won iwo se kini n be lodo won tayo fun mi je mo ma tayo lo adeleke nso o leyin ore yin ni mo ri baba mo ye baba mo si jo ye mi daju wi pe itan je lagba agba ni o patapata oje to wa wo wi pe o nti baba mo ye so o to oro ni o ainu gbogbo yin se mi iwe eso lo ti baba mo ye gbe fun yin ton pe ni gbe to sona ngbe ba orugbo e pada wa Allah mo jo pe godo ye ye anu gbogbo yin si se ni eni ti ti e ti jona in lo lori oloye irawo ati awon molebi re ti wa nko na motelo mi na ko se bu o fe kan lodo irawo emi na so be o mo si oro be leyin ko to fun ni wahala iyonu ati danu ikala rawo oloye irawo ni bo kini bo wa si tori ko de bi ka na ni na ko na baba leye baba leye e ka bo e ku yin yo da fun yin e ku jo meta o e lodo eyin ni da kun tayo fun mi e ma tayo lo tayo ah wala go soro bi enu re dake wo ati tani ti ki ba sa won yemi won won ti won mo ye ara won o ba na fo layoyo emi e bi ajanju la janyoru emi ki lo fi ase emi na be mo so emi na so o ki lo Kolapo Kolapo Emi yi se Kolapo Ah Ewo si se ru ara Iwe itoni sona eyi ti a ko si awon ara Corinth kini o fi die mule wi pe eniyan oto ni emi Iwe oni samu na bakan Olorun tun fi die mule oni emi ki yo ku bi ko se yiye ni wo na be ni tola ni abe tola si o je re pa re ti po ju ah ese irawo un be lode ando pe ese okan re ti wa bale bale okan mi ti bale ori ko ja wo yewu ga lo si o je yewu ke ni si o je ah fo mo pe yo mo di gbogbo ni ati pe mo yo wa yin ni iya mi o gbodo mo ati pe ebi baba arawo wa nle ah oloye irawo niru akoko yi oloye irawo ma si mi oloye irawo ti sise lo sin o ti sise lo son awa papa awa na o si mi o e ba se tori iru ife ti mo ni si o emi gan le wa nle lu akoko yi wa o ko fe ye memo o ewo ni titi rinrin lo si wa eh lo seyin ti oloye rawo ki won wa kiri tola ni ah se wo mo pe oloye rawo atoba lula ifo wo so pa awon mejeji la si dalu taada iyen lu wa ina be mi ah oloye rawo pelu oba lula lo ni wo jo nsise papo ati papa oloye rawo ni otun oba lula awa papa oji se oba ilu nla laje sugbon losan kan oru kan loba ilu nla loba dide lo le oloye rawo ah ah wa sinu ilu taada gbogbo awa ta si jo lolufe re patapata ba se tele leyin nu mo wa ni bere kan ti mo fe bi o se oba ilu nla so ti wa ko ase ilu taada so ti ko le oloye rawo lo ni be ni eh gbogbo akoso ilu taada lati ko sowo loye rawo enikeni to ba se ko ti o se to loye rawo iya nla mopon mopon mi te niru eni be o je ah
o se wa ye mi abalajo asenu de lawa be ni o inu de le wa lagbegbe yin lohun igbadun la lo wa lodo wa lagbala wa eh inu de lagbe o duro na tola ni gbogbo awon odo ilu yin ta ba te fe ko won wa sodo wa ona wo la le gba se o se o mo ti le so fun o sori awon odo ilu wa te ba fe mu kan se tin ona kan soso te le gba o ni nipa lilo nti a fe ranju o nti won fe ranju be ni ki wa nikan ti won fe ranju ohun o fe mo mo fe mo ba ni amo jojo ta wa tore wa wa ko ti o gbo be le na gba wo gan la wa ni dore ota wa ohun abi so to ni oro ti ewa ati agbon ba wa so ni ah abi egun ati ro wole eyan ati ro jade tani o mo gan npe egun to ti ro wole leyan to bode ore mo wa toju su mi bayi o eh ah beleyi ah ore wa yin lo wa ni ibi mo wa mo ni wa gba fere ara ni o jare ah beleyi o si a je pe won nikan lo a joko si ahin to an gba fere si o si nkan o ti gba pe pa lo bi danileko lodo baba amoye ta si duro de se ore sa ore wa ibi mo wa mo ni wa gba fere ara ni ah sori yin ti imura yin ti ti se ta ti mura ah gbogbo to wo yi nkan gbo lo ti imura wo ore wa yin ti se ta tin lo bi kankan emi ani si o oro kan mo ro isin da mi lokan ru pupo wo bayi ni se mi se ni da mi lokan ru sori oro ti baba irawo atewa loge ba wa so lana ni sori oro ti eni da mi bayi ni da mi bayi oro n da mi lokan ru pupo so fe gbo se iwo ti ro ni kori pe o to wa na oro tan ba wa so abo oro rara gbele yi yo da fun ase so ori lori oro mi o to kan bi ago meji oru kin to ro orun sun o le mi na ro wo je n bo so to oro sorry igbe aye omi nira ti e wa loge n gbe o o wu emi na o abo ori bi e wa loge se ma rin kiri ami omo mo fe re po eni mo ti e gbe mi yo mo rin bayi rin bayi rin bayi Revive, revive, revive! You are my friend, Drew. You are sitting here, Drew. I am your connection. Well, I want to buy the thing, girl. Ah, how to fool me, oh? Ah, you want to go, Reva? Ah, Revi. Ah, Roger Musolokun. Oh, yeah, girl, I said you are my baby. I am your boy. So let's talk, Kuri. Oh, see. Well, I need to do. Cut off my lobby, Ari. Money not pay, you know. Oh, I love the. Oloye rawo ati ewa loge o si fi eti e mejeji o fi gbo gbo nkan ta ba wa so lana ngba ti a se pe mo fi so so eyin diti gbogbo e mo gba wo so wa di gbogbo ntan so hun o le mi ati gbele la n so lo lode seri e je ke mi so nkan kan fun yin o seri gbogbo nkan ta won eyan so iro ni ko so to oro kan ba yi nbe ira to jina so to ni eyan meji e si pada nu ro ben ta n paro fun bi oba mo en ti mo n paro fun ni o mo mo pe won paro ati pe enikeni ti oba jogun kogun bayi itan kitan bayi oru won mo fi n bale se roro ti on ko to roje si ti mu ewa loge ni ka so ni imi wa to se pe o le mu iyan koyin selede yan awa to ye ka gbiyanju
ka waru owo iwa be ka wa bole laarin wa eyin na ton wa pelu obo e nje ko ore wa ewo na wa ni asan ro ni asan ti mo se asan ro ni eyin o mo pe to ba ro nko nkan lokan re o ti sinu gege bi eko ti baba amoye ko wa gbele ida ko gbera so eja mo ri bi an re o dan gba na eje lo da gbere fun ya mi mo pe o mo pe o sori iwa le wa ninu eto loye irawo awo odomoberin bayi o lo fe mo lo lati ri daju pe opolopo odomokunrin ko so ile ileri won nu ati papa julo ka wa gan ka le padanu ma je mu eleda faye wa o seun mi sori sa sori ogbo nkan to so patapata lo si ti wa aye mi iyun wa ja si pe awa ta lero padu osinsin na anilo lati sora ka ma ba subu sori be ni ore mi nitori pe alangemo to ranju e mejeji bayi to fi so le te iku npa abile ta si opolo te ipo wa njan re mole onjan re mole ni e n ba wa leti ko gbon temi wi wo ja lo pon gbele iloju to baba kan loju o to si ni ka bode bele yi Bolagade gbogbo igba ni aanu kabiyesi ilu nla sin rorede lori aye re o lati saanu fun o sibe sibe o silekun fun anfani nla ni ton konle kun aye re baba moye e saanu mi e mo je lo bayi o da bi pe oloye rawo fe wa mo o gugu ase je to ko fun mi gugu e mo ti loko se to sise irora ipo baba e sanu mi irawo se bi mo ti so fun o ninu idanileko mi wi pe o le ni ati eleton bi o ba fun ni nifila a ma fi godin di ori lowo eni bi o ba se fun ni bata a fi gbogbo ese lowo eniyan sori ki ara re ko ya ko ni isoro sugbon igbese nla to ni lati gbe awon ogun won yi ati awon aseje ti o gba lodo irawo ko da ogun won sigbo ke aanu ton kanku yi ki o le wole ti o wa baba mo ti se tan igba igan lo to se tan lo silekun fun ore ofe nla ni lati wole to wa ara re yo ya Bola Tito Bola Tito ki lo nse o ba le mi n ba lagba la mu ni ti afẹ mi o kare la yara si yara si yara si
Bale. O ti pa ni senu. Emi a le nje. Nje nkan. Nkan ka. Da won iso meke. Na won sanya losan gangan bi. E sa o pele ni. Ah, bale mi. E nje nkan. Ki le nje? Bo bi to fun mi na ni. Ah, o bi keyin. O gbe wa ka je mba gbo mi, ba gbo mi. Ko buru. Ko mi ko do bi. Le nje. E lo bi le nje. O bi yin. O buru o. Moza, ma bo mi mo, ma bo mi mo, pe mi re mo. Oda o. Ni o pe mo. Ah. Aje nje ba joko ba be lo mi re. Ni lo ko ba bo lo to bi ju. Ah, yo da kuro yera we. Te gba dun to le gbe lo wa lodo re. O si wole si mi la pe mi aye mi ara. E ti o ba joko ba be lo mi re. Ni o so ko ko ba bo lo to bi ju. Ah, mo gbadun e gan. Ola pe gba. Ah, Agbola. Ah! O mo ku jo meta. Ki mo ri to run lenu yi. Ewo ki mo ri lenu e ton je ni. Ewo ke. Ti mo si salaye fo pe ko se nti je nkan be. Ti o ni aye re pelu oba kabiyesi ilu nla ni. Ati pe o mo pe o le so aye renu ko si mo ni po nibi igbeyawo. Ti kabiyesi oba ilu nla fe pe wa si. Mo ro pe o ti ko wa ti je ore sile ni ati pe o ti ko okunrin ogbologbo ni sile ola pe gba. Agbola sobo. Oro yin ti su mi gbogbo te so na mo gbagbo sugbon meji nu oro yin ni so kete te bi badije la koko ene wo mo nje ewo ni mo nje mo yokun bayi o fun wa lokun ara wa njolo e wa ni ewo ni ekeji ru e eni kabiyesi oba ilu nla nbo lati wa ko wa lo sibi igbeyawo wa ko bi omo re beeni beeni lodun wo ni ododun yo de ero kokon pari lo emi nbere gba ni to wa be de mo tan wa je mo iro ni ro le npa ah mo tan wa je mo ola pe gba ko ri baun o pe ni o ya ni iun ti mo mo to daju ni pe ni dide yo de ni ojo kan in ti mo ti e ni wa ba o so fun ni pe to iwe e to ni so na ti mo fun o ni pe to so nye wo ati pe boya nkan wa nbe ti mo le salaye fun o to ru o loju ini mo se ni wa bi owo sugbon ipo ti mo ba o yi ah o ti tumo si pe to o raye fun eleda re ah agbola so ara re o ewo ni te pe oro n ba mi ye pe bo bi apo ba se san yan mo ka leri ni o on te ye ba jele yo gbe fo ola pe gba emi na iwo ni mo pe nu mo se bi lu le wa lati yejo te ri nkan gidije ani ka ko ja so be ko bi sa ti dun ene ja bi gbe iba se ja bi be wo ni ti yin be olukuluku lo da aye to ma gbe o ko jade kuno le mi mo ti pinu o mi o ni dada ola ola pe da mo se mo ola pe be mi tele mo ti pinu o mi o ni pada leyin re baba ni temi ma ba o tele ta ma je ko ya yin lenu nipa ti awon to wa iranlowo si oke odu iyen lodo irawo se be ti mo wi pe ibanu je awon to sato lorun mi o leyin yo po jojo o ewo eyin mo ba loro lati do lori ese yin ki esi mo otito ti e gba titi de opin o ye ko ti ye yin o si je ko je ami fun yin wi pe nigba to gba ku dede ki a kede igbeyawo akobi omo ba ilu la omo bo yo yi pada olukuluku yo ma se ife ara re sugbon fun ki daniye to gba do lori ese re ayo ni o je igbeyin re agbola baba je ki wi fun o ma se yo ninu ara re o wi pe irawo ati awon ojise re won ori nkan se fun o bipo lagba lori ewon wo enikeni ti o ba ro pe ohun duro ki o kiyesi ara o ko ma ba subu duro lori ese re ati otito to ti mo o baba sorisa o nje yin baba sorisa mo nje yin baba mo ki omo yan fun iduro re to mu sisin laarin awon ore re ti o gba ki ohun afẹ aye isisin ki o gba oko loju ona wo ko wa tan sibe o
lakaka ki o si ma gbiyanju si lojumo lati ma to awon ore re sona oju otito ni ire la nbe fun o ni keyin aye ti a ba de bi beya wa ko bi omo oba ilu la nje ti gbo mi baba gbo mi nje ti gbo mi agbo kan agbo yin baba nje gbo mi agbo royin baba o da ki ori ofe kabiyesi ilu la ati ti akobi omo re ati ti emi olutun ti a ran si yin ko ma ba yin gbe ase o ase ase e ma rile ase mo mo fe koronu wo irawo nbe lode oluwa mi oluwa mi se baje go oloye agbon mo fi kankan to mi ni eti o ni gbalaga de ta fi si abe ide wa ara ko ni amoye o mo ti tu sile eh o tun wa lo pe awon ede kan o ni ika ni yin a pa yen ni o tun ni eh o tun ni kini o ni agbon lohun ri ti gbalaga de ti gba itu sile abi be ni oluwa mi ah agbon si lohun ri be ni oluwa mi ko wa tule nikan tun wa ranse ibanuje temi emi rawo se ti gbagba leru ah eh o ti da se won e ni ko mode o mode te to ba ti le da gbogbe e ma mi fe ko ja ye pepepe tele ni yi to jenu aye tonu e wa ma ba so lowo lese omi ni rawo to ro po ngba ti fi se kandu kandu ti ranse ibanuje to ri ara re hun e ma so to ba ile ta se agere ko nu omi ni raun iku kia kia ne ba fi pa ito jenu aye tonu emi lo ran se si bola gade oku alejo oku alejo mo ti gbo oluwa bode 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 iwo ni irawo iwo ni emi lo lanu gbagba pe irawo ba si o si o oda eh agbon jise re fun mi o lo pe awon ede kan mo ni ko je je be idi nu ti mo ni wa bo pe boya paro mo ni se mo paro mo ni abo ebi wa agberaga to wulu la tan fi le oko to fi da larin kiri to fi wa tedo silu ta da na nu in ti mo so leyin renu wo won o si nu eni to le ma kon papa mara o eyan oto ni mi won e se eyan lasan emi emi ni o le ele tan emi lo ngberaga ah mo baje emi se bi paro omo ni ko paro loju mi na lo si tin so e o ri ewu e te lo gbe woye o ki lo si emi ni kile mi o se ki lo si ha eni o ba ni kile a se na la se han o wa ri eni o ba mu okuta to so to ri orule o se tan ti o gbo won ni lenu ngo si fi mu re danrin mo mu ra re wa ni ki lo si kile mi o se ki lo si emi kile mi o se ki lo si ti en ba fi ru re jofe awon to ku re o ni beru mi nu abai ehin eni o ba ti ni kile a se Oh damn. Irawo. Eh ye ma dara re lamu. Wo, mo ba kun bi oko si koko jade o. Wo, en tin gbenu mi, ojo en tin gbenu aye lo. A si ti fi ye mi ni nwe atoni sona pe ko so nja ta se si mi to le ran mi. Bo ba kun be koko jade. Le mi na. Iwo. Ye a se ku. A se gudugudu re o fi gba kankan durale.
omo tin se si o wo wa ko to lo je so fun o idajo re o si lowo mi o sugo da mi loju pe en ti o se dajo fun o ti o fi ose sinu ilu yi o fe de iwa ta won yoku re e mo se dada te se lo o n dajo ayo fe de wola gade emi le mi se dada hun o emi le mi se dada Ori e buru ni. Ta nbe nse. Ta lo ni o kiun. Ara lo da. Ise o ko pe. Ise o ko pe. Ebi npa mi ma je repe. Ise o ko pe. Ise o ko pe. Ise o ko pe. Hello. Agbola re mi. Wo lo won ja to ba nu oko. A ti a se si. E ku ataro. O. So wo ya. Eh ile ko. Eh ma so nle, e ma so nle lo. A ti a se si. Egbese o. E mo ba wa. Wa wa mo mo ba yin. Ile o. Ah. Ba nko le. Ile ya ko yun. Awa tin lo lenu. Ah ah. Ebi na fe se to. Ebi ti de. Eh mo ni ro bi ebe merin na sin to mo lo le ni. Ba nko le. Ore mi. Ogbo lo an da si oro oko ti e bayi na. Awon agbadu e si agbe dada pon bayi eh o si aja to ita wa yoku o ore mi eh ogbo bi bo bo wa agbadu e boku aboku a ogede ni an ro di enu kale un eh ore mi o le ni bere oro ni fe di re gbo ah o pe oloye irawo mo ni lara mi oloye irawo be ni o melo ni mo fe ka ninu awon ebun kabiti kabiti to loye irawo fi ranse si mi awon na fun mi ni ajile warawara to mu kere oko mi o jade dada bayi an kole ore mi se o ro pe ko si lewu fun o bo se n gba nkan lowo loye irawo ati awon omo re yi beeni o ko lewu fun atojo waju re ko se wu nbe ore mi eh iwo na wo sogede re eh agbola sogede re sogede lo gbe dani bo ba fe mi wa ke sa tona re dodo oloye rawo ko gbe kini ta wi le olowo o se ma nkole wa e to wa pe ti oloye rawo ni yo mo yonda agbola a mo pade ni o da je n be gbadun fun o mo yonda mo yonda iye ye oro gede to gbe dani ah afi bi omo alangba wo o fe nu fe ra bi abebe sure gemi na wa mo rele Ilu ti ada Ilu ti ada o lati pile wa alafia un Olore sanu lara won Olore ti sanu lara won Awon ti o lo ba yo lori Eh ababi Wa ni. Baba rawo. Le o. Oloye. Oloye rawo. Ori ile mo wa. E ka bo e ku jo meta. Mo fi kun le pa mi dide. E je mu abayi. O da abayi. Sori, oro mi o gba kun le ni ti mo ba wa yi. O ri pe abara mo re je ni wa to ko re. Ala mo ri aye atorun si ni. Se e pe mo pe asiko ti to lati so re bata bata ti mo se fe pada. Tazi sadeun le lori abi ko wo la sin to ko wo la yago lona babo loye mo binu o e sa mo pe oko mi ti salaisi ko la ko si ba mi so nkan kan bo tin wu omo ko to nipa yin ko to ri po jade laye e dakun e la han mi e mu mi kuro nu okun oro ye dakun ah be ni yo se awi fun o yo se awi won bo ja fo fun gbe mu le yin mejeji ah abara mu je ge mi ara ah ko wi fun to ri to ko re to ku ndora loyo ah ah ti e ba nu
amọ abọ aba ti ti le yun o ri adan tin be laarin emi re lori omo are tara re oya to dede fodide losan ke tara re ya omo kodo emi kini oko re ti wa gbogun to lo fo omo tara re ya ta de o tin be le ko lapo ti ko ba mi o si da ti o ba ntanran bayi baba ko wi nkan kan fun mi mo be npa mo be npa aji pe ko lapo wi nkan fun o aji pe ko wi nkan fun o eto temi le mi wa gba ade o si nbere asade o mo muse agba ole o da baba oloye e dakun ki lade won gan kini ntajo bara yin jeje gan e so fun mi ki ntete mo bi tin gba oda baun ngba oko re o ti si laye mo lati se adehun to jeje yi to se ku le lemi o mu gege bi amuse adehun o asadehun mo san agba ole eyu adehun kan soso ti mo wa gba omo tara re ya omo ewo omo mi eh baba loye ikan soso na mo ni kini fi se eyan ah baba loye edakun Ay, ba ngodi ko gbe kini o jade. Baba loye, ay mo se be se to e dakun. Ah, baba loye. Baba loye, sanu mi. Baba loye sanu mi, loye rawo. Mo sanu re. Eya ko so so mo ni. Mo sanu. Ojo ke po ojo ke re olowo, loye rawo da. Mo sanu re. Ma je won gbe mi lo mo lo. Ma gbe lo mo lo loye rawo da. Mo sanu mi o. Eya ko so so mo ni. Mo lo se la mo. Don't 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 call me wura. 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 Don't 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 call me Gbogbon don kan ni wura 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 Om Tony ninu ilu ti ada Ah Gbogbon ton do kan ni wura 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 On toni ninu ilu ti ada Iwo tanu. Lewo. Ka sinkan. O ti eda. Mo wa ke ni lo ni. Awa ti mo ni pe o se ti wa ninu ni. Sugbo o ti wa lowo se wa. Se bi won ni owo ke fun owo lorun. Bi ki ni o ba nsa ka ko epin. Oni kalu ko se ebe re toto ni. No to ni. Emi sara yin. Sugbo ko wa yi o. O di dana fun emi kini lati kede oro pa pa ju lo fun awon ti o wa ni okoko ati le ya bi ru yi bayi ati rawo tori pe bi n ba se be mo gbe lodo baba mi ase re mo mu ijoba wa doro wo lo so ewu agbejo lowo nitori pe o ni gba fun olabo bi apa mi o ba si kan mo fi ejo re so lori rawo iwo ati lori rawo ke lo fi mi se omo oba awon oba lemi oba tin fo baje oba tin roba loye omo re lemi se ki le fi mi se afoju tin fo na afoju ni ni oro iwo ati irawo je o sami ibeto inu ko to la mejeje opo ni won ko si wa o atoju ati mu iwo atoloye irawo ko ju ntima gbe sare lo beru no arive la Atakowo ngongo na doko. Ole gbe omo rawo. Mo se kilo kekere kan fun. Kilo se. Kilo se. Kilo se. Oye bo. Kilo bo. Oye bo. Itaku. Kilo se.
kábíyèsí ìlú ńlá mo dúpẹ́ torí pé ẹ̀yin ni ẹ rán mi ẹ ò sì fìgbà kan lójú tì mí tí ó bá rí bẹ́ẹ̀ mo kéde iyè sínú ayé rẹ Òyìnbó gba iyè. Òyìnbó bàbá ẹ ṣé o kò tọpẹ kábíyèsí ẹbànú lẹ ẹ ṣé o bàbá níjọ mo ti gba kábíyèsí ẹbànú láàrin ni mo ti rò pé n kò lè ní ìṣòro kankan mọ kí a ló dé gan-an tó fi jẹ pé ọwọ́ ìjọ yẹ ìràwọ̀ ló wá bà mí tó bá yìí. Agboola bàbá tilẹ̀ nìkan ló mọ o bẹ́ẹ̀ sì ni kò sí ọmọdé mọ́ ọmọ rẹ ni kó o ṣèkìlọ̀ fún kó o tẹ̀ ẹ́ mọ́ létí dáadáa tó bá lóhùn ikọ̀ kankan èyí tí ń gbé ṣe tí ó hàn sí ẹnikẹ́ni tètè ṣèkìlọ̀ fún kó wa ọwọ́ rẹ̀ bọlẹ̀ kí o tó pẹ́ jù sóyí ọ. bẹ́ẹ̀ni gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà. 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 Ohun tó ní nínú ìlú ti yàdá. Gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà. Ọlá ni. Gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà. Ọ̀tọ̀ ni tó jẹ́ ńlé. Ọ̀tọ̀ ni tó jẹ́ lóde. Irú wa olùwà ohun yìí tó jẹ́ pé torí tiẹ̀ la kọ́ bí ọba ìlú ńlá tó ṣe jìyà tó tún ṣe kú. Ṣé wàá fẹ́ kí ìyá yẹn já sásán ni? Tọ́lá ni tí o fẹ́ jìyà lẹ́ẹ̀kejì ni. Tí ẹnìkan ti jìyà nítorí tiẹ̀ kò yẹ kí wọ́n tún jìyà mọ́. Tọ́lá ni ó sá fẹ́ bá tèmi tí o fẹ́ kó bá mi ni. Tọ́lá ni o ti jìyà lórí rẹ ju Tọ́lá ni. Ẹlẹ́gbọ̀n ẹlẹ́kùn ó dà mo tè lérí èmi lọ́bẹ̀ẹ́ mọ́. Ọmọ ẹ̀dá kò wẹ́ èmi lọ́bẹ̀ẹ́ mọ́. Ẹlẹ́gbọ̀n ó tẹ̀lé mi dọ́dọ̀ bàbá mi òye. Ńlọ tẹ̀lé ó tẹ̀lé mi. Tẹ̀lé mi a lọ. Abẹ́bí. Bàbá ẹ̀wọ̀ mi, orí mi o, bàbá. Abẹ́bí, má sunkún mọ́. Bàbá. Ǹjẹ́ ọmọ wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ, ìwọ ló fà á? Bàbá èmi mo fà, bàbá èmi ò jẹ ìwọ, èmi ò dé lèràwọ̀ rí ń tẹ̀lé ràwọ̀. Lóòótọ́ ni mo mọ̀ pé ò dé lèràwọ̀ rí. Bẹ́ẹ̀ sì ló tẹ̀lé. Ṣé o mọ̀ wípé alóore ni gbogbo obìnrin jẹ́ lórí ìdílé rẹ̀? Ṣùgbọ́n alóore tirẹ̀ ó ti sùn fọ́nfọ́n tó fi tẹ̀yìnwọ̀ gbídìrẹ̀ rẹ lẹ́nu. Bàbá mo sùn. Bẹ́ẹ̀ ni gbọ́ ìwé ìtọ́nisọ́nà rẹ níbo ló fi sí? Ìwé ìtọ́nisọ́nà wo padà lọ kó tó pẹ́ jù lọ sílé ìràwọ̀ kó lọ bá kó gbọmọ rẹ lọ́wọ́ rẹ̀. Bàbá olóyè ìràwọ̀ ọmọ ni kí n lọ lẹ́rẹ̀.
àwọn ọlọ́gbọ́n mọ́. Olóyè àbí kí n la gbọ́ ta ló jẹ èrè lórí gan. Ó lè ní ẹlẹ̀tàn ni apànìyàn ni apanirun sì tún ni bí ìwé ìtàn ni fẹ́mọ̀ sì sọ. Ó lè kí wá bí kò ṣe láti pa àti láti parun. Wò ó ó ti fi ọgbọ́n àlùmọ̀kọ́ ilẹ̀ kó o ní papámọ́ra lọ sílé rẹ̀ báyìí kó o lọ gbọ́mọ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bàbá kí n lọ sílé rẹ̀ kí n lọ gbọ́mọ mi. Lọ àbẹ̀bí. Bàbá. Rántí o wípé a kìí fi ẹ̀rù gba ìkógun lọ́wọ́ alágbára nítorí pé a kò fún wa ní ẹ̀mí ẹ̀rù. Bí kò ṣe ti agbára àti ti ìfẹ́ àti ti ọkàn tó yè koro pàṣẹ fún un ní ti iṣẹ́ ọwọ́ rẹ̀. Má dàgbé o lọ kó o lọ gbọ́mọ rẹ lọ́wọ́ rẹ̀. Kí n lọ. Lọ. Bàbá kí n lọ. Lọ. Mo jẹ́rìí rẹ̀ ẹ rí ọmọ gidi ní gbogbo yín ọmọ gidi ní gbogbo yín mo sì mọ̀ pé ẹ ti ṣiṣẹ́ lọ jìnnà àmọ́ ṣàyé ètí ìtàn bí mo ti wí ẹ wà rí pé ẹ tẹra mọ́ pé kí ọkàn gbogbo wọn ó lè ṣí kúrò lọ́dọ̀ ọba dídá ayé àbẹ́ ti ń pè é. Ìwé ìsìnà tí amòye ló ń pè níwé ìtọ́nisọ́nà tí ọmọ kan ẹ rí pé ẹ sí ojú wọn kú bẹ́ẹ̀ agbọ́n. Ní tó sì ní Tọ́lá ní tú àṣírí fún ọ nípa tá a lè fi mú àwọn ọ̀dọ́ wọn tí wọn ò ní ráàyè mọ́ lọ olóyè amòye mọ́ láti lọ mọ́ gbóòótọ́ ọ̀rọ̀ wo mo ti ṣètò rẹ̀ lẹ̀. Orí bàbá o mo ti ṣètò rẹ̀. A ti wá ṣe àṣeyọrí lórí àwọn ọ̀dọ́ ìlú yìí nípasẹ̀ nǹkan tí wọ́n fẹ́ràn jù. Ọ̀dọ̀ àbáhùn a má ṣe yọrí ìwé tí ìtàn sọ́dọ̀ mi ní tó bá ti dọjọ́rọ̀ lásìkò tí wọ́n máa ń lọ lólè olóyè amòye tí wọ́n lọ mọ gbọ́ òótọ́ ọ̀rọ̀ àbí kí ni láwọn gbọ́ tí wọ́n tanra wọn o nígbà tí wọ́n bá ti ṣe dáàtì lọ ìwọ wá gbé kinní ẹ gbé lọ bí igi ìdí ọdọ́ tó wà lọ́nà ilé amòye o ẹ̀yẹ gbé kalẹ̀ mẹ́ẹ̀tán. Nípa bẹ́ẹ̀ ìran wọn ò máa wò wọn ní ráàyè lọ lé olóyè amòye lọ gbóòótọ́ ọ̀rọ̀ lábàá sí ojú wọn. Ọlọ́lá jùlọ inú mi dùn pé iṣẹ́ wa ń tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé iṣẹ́ wa ti lọ gan pàápàá jùlọ àwọn aráàlú yìí wọ́n ti ń ṣe ohun tí a fẹ́ nípa sísọ ìwé ìríran wọn nù. Àmọ́ ọlọ́lá jùlọ a ṣàkíyèsí nǹkan kan o. Bí kínú. Ẹ ṣeun. Arákùnrin tí ń dín iṣẹ́ wa lọ́wọ́ nínú ìlú yìí tí sì mú ìjọba wa dúró nípa dídá ẹsẹ̀ àwọn ènìyàn padà síbi ọ̀nà ìyè náà. Ṣé kìí ṣàgbọ́ọ́lá? Ó ṣeun. Agbọ́ọ́lá gan ni mò ń sọ. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yún tí ò tó wọn àyáàdà abẹ́. Bankole sọ fún mi ó mọ̀ sọ púpọ̀ nú ọ̀rọ̀ rẹ̀ fún mi ó lákíkanjú ọkùnrin ni kódà ó ló nírètí inú pípadà bọ́ bá dédé ayé lẹ́lẹ́ẹ̀kejì èmi àtagbọ́n. A múṣẹ́ rẹ̀ ṣe kó sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ kẹ́ni. Ẹ wà ẹyin o bàbá. Ara tí mo fi fẹ́ràn rẹ nù ọmọ gidi ni ọ mo jẹ́rìí ìwọ àtagbọ́n ẹyin o ẹ ṣiṣẹ́ yín takuntakun tẹ́ sì tètè bẹ̀rẹ̀ ni torí ọjọ́ ìti fẹ́ rọ̀ tán o tẹ́ bá wá kíyèsí pé ilá àwé òun fẹ́ gajo níre rẹ̀ lọ ẹ̀yìn ẹ fi tó létí ṣe kù. Ẹ wo ilẹ̀ òní pẹ́ sú ẹ jáde lọ fúnṣẹ́ tòní ẹ jáde lọ jáde lọ jáde lọ ẹ jáde lọ fún lọ́bọ̀. Gele,
ọmọdún. Ọ̀rẹ́ mi, èmi ló ń gbò, èmi nu. Lọ́kún fọ́fọ́ ẹ̀. Èmi nu, àbò rí nǹkan. Mo rí o, mo rí o. Oga, lèmi náà. Oga o, gbé lẹ́yìn, wọ́n di kàtán. Èmi náà ni. Ìwọ gan dùn o. Ó ṣe oúnjẹ rẹ. Rẹ́nà, yí jẹ́ wọ̀ kí wọ̀, ó yá yí. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi o. Ẹ wà lóge sí àlóge jẹ́ ọgbẹ́ o. Ọ̀rẹ́ wa sì ni ọgbẹ́ gan. Ìwú wa ni. Nípa táwa náà máa ń wọ̀rọ̀ àti bùbá. Ẹ bá mọ̀ pé okun fọ́fọ́ tó báyìí. Àbí èmi nu. Àbí wàá sí. Èmi nu Ọlá Olóyè Ìràwọ̀ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ mọ̀ ń jẹ. Àbí orí nǹkan. Tẹ́ ẹ̀ dúró nígbélẹ̀ yìí. Irin ẹ wà lóge o. Ó sì máa ń yọsẹ̀ tọ́ tọ́ọ̀tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Sọ mọ rìn. Lémi. Mo jẹ́rìí ẹ. Gbélé. O gbọ́dọ̀ máa mọ̀ rìn. Mo mọ̀ rìn. Bóyá rìn wọn náà jẹ́ ń wò. Jẹ́ rìn fún ọ. Mo mọ̀ pọ́ mo jẹ́rìí ẹ. Yóò mọ̀ rìn báyìí. Yóò mọ̀ rìn báyìí. Yóò mọ̀ rìn báyìí. Yóò mọ̀ rìn báyìí. Ọ̀rẹ́ mi mo ti mọ̀ rìn. Mo mọ̀ rìn báyìí. Wà á wẹ̀mí náà sí àmọ́ rìn o. O yá rìn. Jẹ́ rìn fún ọ. Jẹ́ wò. Ebi sọ mọ̀ rìn rè. O yá rìn. Kí leléyìí? Ṣé pẹpẹ yẹ ni ọ ni? Pekele pekele. Gbélé yìí. Ìwà ẹlẹ́wà. Ẹ dákun. Èmi alẹ́ kó sí. Ibodò bàbá amòye lájọ ṣàdé ń pàǹre tẹ̀lẹ̀. Ó tún ṣe ajọ́ tẹ́yìn pé gbogbo nǹkan tó ti yí padà báyìí. Dúróná. Sóore sá. Ṣé bẹ́tì rẹ̀ bá di ojú rẹ̀ náà wà fọ́ ni? Àwù wo jẹ́ ń sọ fún ọ. Èmi ò lọ́dọ̀ bàbá amòye kankan o. Bẹ́ẹ̀ ni. Ṣé mo ṣe wà yìí? Ìyìn lọ́bì kankan. Ṣé o ti ẹ̀ rí gbogbo àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé tẹ́ ẹ máa ń gbọ́n bẹ̀ ọ̀hún kì í ṣe tèmi mọ́. Ṣé tẹ̀ tún wá fẹ́ gbóòótọ́? Sórí èmi àti wà lẹ́wà. Iye olóyè ìràwọ̀ là ń lọ lókè odò. Àbí wo ni ọ̀rẹ́ rẹ̀ ni? Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe ẹ̀ ṣe mú màwòrán kábìtì kan ni. Ọ̀rẹ́ mi. O là lọ máa ń wò ó àsìkò yìí. Wo tá bá mọ̀ pé ó lọ, jẹ́ àjọ ọmọ kẹ́sẹ̀ rìn lọ. Gbélé yìí. Irọ́ ni o. Dẹ́kun irú kátikàti wo ló ń jáde ń gbòòrò ẹnu ẹ̀. Ìwà lẹ́wà. Wo ọyọ̀ lẹ́nu. Wo wa látòkèdélẹ̀. Sọ ti yí ọ. Ọ̀tọ̀ ọ̀rọ̀ ló gbọ́hùn. Ọpẹ́ ló pẹ́ ẹwà lóge tó wá là á lójú. Wo ojú tí a ti la o. Ọkùn wa sì ti sún wájú. Wo bó o bá pẹ́ hàn sí ju ẹ̀ láti fiọ́lẹ̀. A tún lọ bẹ̀rẹ̀ ọ̀lẹ́ òní. Ẹ dákun. Ọ̀rọ̀ yìí mọ̀ ti ń rú mi lójú. Ọjọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́. Ọmọ ti fẹsẹ̀ méjèèjì ti rò. Sẹ́yìn ti gbàgbé nǹkan tí wo ètò ni sọ ni. Ẹ ti gbàgbé nǹkan tó sọ ni. Ó sọ pé ẹnikẹ́ni tó bá fi rẹ̀ sílẹ̀ fún ayé jíjẹ nígbà tí irú ẹni bẹ́ẹ̀ tó wà lókè èpẹ̀ ó ti kú. Eléyìí nìkan tó kọ́ o. Àti kẹ́tùn ni. Irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wa lọ síbi àṣẹ ìgbéyàwó àkọ́bí kábíyèsí ìlú ńlá èyí tó ń bọ̀ lọ́nà. Wò gbélé ìwọ mo bá lọ́rọ̀. Sọ̀mọ̀ pé ojoojúmọ́ ni èrò ń pọ̀ sọ ní lọ́dọ̀ bàbá ìràwọ̀. Ẹni iwájú sì ni a gbọ́dọ̀ dèrò ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni o. Sọ wá rí ọ̀rọ̀ àròsọ tí wọ́n máa ń sọ fún wa nírọ̀lẹ́ ojoojúmọ́ ó ti sú èmi. Sọ̀mọ̀ pọ̀ jọ ń lọ. Dákun ọjọ́ sí lọ́yà. Dákun jẹ́ àlọ́. Jẹ́ àlọ́. Ẹ rí bó ṣe rí. Gbélé yìí ìwà lẹ́wà. Ẹ dákun ìmú la ń rè báyìí. Ohun gbogbo ti di ayédèrú. Àdá yàtọ̀ mọ̀ láàrin ayédèrú àtojúlówó mọ́. Ṣùgbọ́n èmi ń kú mọ̀ wípé ẹni tí ó fìyàtọ̀ hàn láàrin ayédèrú àtojúlówó yóò dé lọ́jọ́ kan. Gbogbo tó ń dọ́kọ́ ni mo ń ra. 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 Ìtàkùn mi ò sọ àwọn gbádùn rẹ ni. Wo gbogbo àwọn ẹ̀bùn tó mọ́ mú wá lóríṣiríṣi. Mo nífẹ̀ẹ́ wọn gan o. Ṣùgbọ́n kan ni láti jọ tó ti ń fi dá mi lójú pọ́ọ̀bà máwọn ẹ̀bùn mi wà. Àtàwọn oríṣiríṣi kẹ́yìn tá a fi máa ń ṣe rìn. Ọ̀sìn àbá mú wá mọ́ láti jọ. Mo sì yọnu. Wọ́n ò bọ̀ mú wa. Ọba mú wa. Wọ́n sì máa retí o. Ìtàkùn. Èmi ò béèrè nǹkan lọ́wọ́ rẹ o. Kí ló fẹ́ béèrè? Torí ọ̀rọ̀ rẹ ó ń sú mi bọ̀. Ta ló ń fẹ́ nú èmi àti wà lẹ́wà gan. Torí ó sú mi fún ọ o. Ká tiẹ̀ mọ̀ lónìí. Ẹyin méjèèjì náà ni mo nífẹ̀ẹ́.
le mo fa ba mejeju o o so fe dan emi ati wa le wa ru ni ati pe ije ti baba tomo komo la le abi o da ki le wa fe kin se ba se wo tete salaye ko mu kan nu awa mejeji ni sin o da a ma mu to ba ya ah ita ko wa se a la ma mu gbo ba ja ole ole gbelu wa go mejo lo lenji ago marun la wanji wo re ni mo ma sa kiesi pe eni ti o ba mo bi tegbere tin la yo sa gbe kunu luwa eni o ka de te ile yin o atumo si o tumo si igbotun ati iderun to wonu luwa eni sugbon yin fun awon to ba loju to mo bi ti iderun to fi se bugbe ka de ke sese oro loye rawo atawon emewa re lo ngiyanju ati ponlewe mi ore mi mo ti won anfani ati ori ofe ti ma fi bo soro gege bi ore egbewe sori baba moye abi kin le ti pe baba yin nkan tan je lasan ni o wa mu aye yin o si ruburubu bi osuka o fi si gbere o gborile obi aye ti o le se to kan nkan to wu e le je e le mu e le je n to wu e le jade e le re bi to win ore mi so kiesi pe afogbon mo ni leru nu radeke awe seru o awon to ti ni ipa ti ipin won lado loye rawo awon gan lati ko leru o so ri iru awon eyan be abamo ni o gbeyan oro won je wa je n so fun nitori pe iru awon eyan be won ti ko otita sile nigba ti akobi kabiyesi ilo labade ah won wo mi loju bayi won ni ri e mo ku odo ah e ka bo e ku se lataro oh alaafia ni o eh alaafia mo ma wa gbogbo le ti yin na nkan ah baby o mo si ku toko ri ojo si akuku ni riru re mo o seun kike lomo ore mi oku bani daru ara mi eh sugbon mi ni mo ti joko tetere ti mo je ko mi o teyin wo gbin idile mi lenu baby bi ti bo mo ra deke oni bi ti bo iwo mo pa wo obirin ni se se ni ise takun takun bayi lawo obirin mo gboro se lori ile wa lori awon omo atoko wa obirin gidi gboro wa lori ekun e ni gba gbogbo ti o mo fadura jagun lori oko fun ati fa awon omo re wo papa awon obirin ti won ba wa ti mo ona otito ti won tele ro tan pe ni wa wa gbe igba lode ti won mo ona otito taara iwe itonisona ogbodo ku e lowo obirin gidi bo ti wo mo ti bo le mi gbe temi si alabajo ti rawo fi raye jan mi ponpo leyin ah o loye rawo o si ko yonu ba wa ninu ilu wa ipo ah koko yonu ba wa o afeni to ba ko yonu ba re sori gbogbo awa ta ti mo ona otito ni ka mo nta agba ka si duro ti ah ti ba se wi pe mo sun tetere na tele ki ru rawo ko wole ko pa ni ni oko o tun mu omo kan soso ogun na kan soso oju kan epo oju kan ere o tun mu leru mu sodo sugbon mo mo pe lojo ojo kan eleda mi oran ti mi ti rere kabiyesi oba mi la yo gbesan mi lara arawo n ta n ba o so re rade ke o gbogbo odekun ati na lo wa ran lowo lodo loye rawo atawon emewa re kaba mo ma ba de mo ebi ele kaba mo mọ̀rá dékẹ́ ọjọ́ ẹgbọ́n tá à ń wí fún ọ ẹni tá à ń kìlọ̀ fún májòná mọ́lé májòná mọ́lé gbọ́ná bírú ẹni bẹ́ẹ̀ bá wá jóná mọ́lé kí láà fẹ́ rú ẹ̀ sí ọjọ́ ẹgbọ́rọ̀. torí tí olóyè ìràwọ̀ ó dá èmi òfin yín lẹ o ó pa lọ́kọ ó tún mú ọmọ rẹ̀ kan ṣoṣo ó mú babẹ́ bí ọkọ rẹ ni o ọkọ rẹ lèmi rí dá lẹbi ó kọ kò sọ sákọlẹ fún olóyè ìràwọ ó tún ṣe gbéraga sí agbọn sọrọ ẹni tó bá ní iyán àná ń jò ń lọwọ amúrú ọwọ ẹ níbẹ á tẹbomi tútù. n tá à ń sọ fáwọn aráàlú wa rèé o ipe olóyè ìràwọ kò lẹ́bùn ọ̀fẹ́ kankan lọ́wọ́ bó bá fún ni ní bàtà agbódidi ẹsẹ̀ bó bá fi fìlàdé ni lórí agé gbogbo orí ẹni lọ ó fún ọkọ àbẹ̀bí lóògùn ìwòsàn fọmọ wọn ó pọkọ ó tún mọ́mọ rẹ̀ bábẹ́ orí mi ẹlẹ́dà mi mọ̀ sánú mi mo ti mọ̀ ní òtítọ́ mọ̀mọ̀ jẹ́ ń sọnu kí n mọ́ gbàgbé ìpìlẹ̀ mi kí n mọ̀mọ̀ wà tí ò sọnù káàkiri. ọ̀rẹ́ mi kálà kú ò lẹ́kọ̀ọ́ wo olóyè ìràwọ̀ ti ní kò lè wá mọ́ já mi lórí ẹ̀. wo ní dídé yóò kúkú dé n tó dé mi lójú ni pé àkọ́bí kábíyèsí ìlú lá ó ń padà bọ̀ ó ti pẹ́ ó
si le ya lo de ni dide lo de sugan ko le pe aroye re po de rin bi sise mi eni an ba wi ti n wa run ki o se tan ti o pa un bi ku ba wa de nko oluwa eni bi won mo saye raye nu ni mo wute mi fun o ohun eri e wi ohun eri ero radeke o le so won e pe o se ohun eri e wi se o ya wa o ah tara wa bebi e ku ataro e ku odo sa wa ya adupa o e seun o a bebi duro na wo gbogbo n to sele si opata gbogbo e lari o so ti yo fokan re bale o to baba mo ye ti so fun wa ninu iwe mi mo pe a ri iponju ninu aye yi e paro ya wa sugbon ka suju ka o n ti segun aye o e paro ko ya se suru fokan re bale o so ti gbo baun mo gbo iya wa da ko jo o suru ni o se ko se suru daada so ti gbo adupe o agba dale abebi to ba di role ko yoju si mi nle gbogbo fe ko kekere kan le ese iya wa ori mo fi jeun ese n gbogbo ora o o de mo pe o ora o ese n o ora o irawo bo de o irawo bo de eh eh e je fi mi le tin be ba ni pori ko nkan ni tin emi o be yin loro irawo baba yin ni mo wa ba ni gbolohun irawo bode o adaju mi le ah kini se ona e pe irawo bode baba yin mo ba lara o kini gbenu e baba wa lo pe lo ko beyin wo to ba ri tin gbenu mi o le duro wo a sa bala bala irawo bode irawo bota iwo ni mo wa ba lara yin beyin loro aye e fi mi le irawo e jo e le e fi le ani e ko ra yin pe te ke ko ra yin da sohun e fi le iwo okunrin tin jerawo yi iwo okunrin kai iwo pa oko temi o tun bu se gede o bu se gado wonu ile mi wa o tun mu omo mi o wa mu leru senkun le re nbi so fe gbo omo mi mo wa mu o nsi mu rele loni koni dola o ke se mo yo ti le ni kere dola emi ni wa fowo la le fun la gba la mi ni wa tangu yo fo ori tori to be soro kini gbe nu re ri eh irawo eni tin gbe inu temi o juwo to ngbe nu aye lo be ni mo momo mi re le loni o eh wa gba mi eh wa gba mi obire lasan lasan ateyin to iwo ni wo wa fo wa la le fun mi o mu omo re le loni ko ni dola wo eni tin gbe nu re ba ju me do gbon se ko yi ope a le dede gba onde ku o lowo awon alagbara abi o yi ope mi la alagbara ta ira wa pada alagbara nbo ati ko si ti ye mi emi ti ri ka daada yeke yeke bayi lo ye mi wi pe o gba onde kuro lowo iwo alagbara a si gba gbogbo awon nkan kun kuro lowo awon iwo eni eru o leni to ba n ba emi ja o le won baja tori pe toluwa nile ati ekun re ayi ati eh do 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 jengbe jengboran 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 emi ni won fo won gba ya lo fo won lu le si ni e de ba n ba o ja na baja awon won na ba mi ja eh ah abe ri mi e wo mi o wa aye mi lode o obi lasan lasan teyin to ni won wa n ba mi le rinu agba la mi ni iwon lo be mi ja ko wa yi o ni bí a ṣe mọ́nà mọ́nà báyìí ní bẹ́lẹ́ lọ káàṣẹ́ lákọ̀ọ́ṣẹ́ ní bẹ́lẹ́ lọ gbé. Àwọn tó pàṣẹ mọ́nàmọ́ná fún ló lè pàṣẹ mọ́nàmọ́ná fún èmi ò sí lára wọn ó rí mi dáadáa ni sórí gbogbo àwọn tó ń fún lé wọ̀jẹ́ tó ń fún wọn oúnjẹ kú jẹjẹ láàrin ìlú àwọn tá ìṣe mọ́nàmọ́ná lè múnú sórí èmi a ti kọ́ nípa tèmi wípé lórí òkè sí òní ìwà mímọ́ wà ń bẹ́ ìtúsílẹ̀ ò sì wà nítorí yóò gba èmi tèmi padà a ti kọ́ nípa tèmi wípé èmi ò pàṣẹ nǹkan ni a sì fi ìdí àmúlẹ̀ lónìí mò ń mú ọmọ Bọ́lájì mi lọlé lónìí ni kò ní dọ̀la ibikíbi ọba sọ ọmọ Bọ́lájì mọ́lẹ̀ sí fẹ́ jáde mi o mò ń mú ọmọ mi lọlé lónìí kò ní dọ̀la ọmọ Bọ́lájì mi o orí mi o ibo lọ sọ ọmọ mi sí ẹjọ́ lọ mú nǹkan ibo lọ fi sí ọmọ
babalọju ara mi apo mi akọ owo Salafia ni gbogbo ile nka dupe bale re na nka bale mi o koko emi la nse lenkule ni se die ni o ti da to wa wa owo kan wa ti ti mu to ile ti wi bale ni ko wa mo ke mi na ti ri o lo ba ti je ti to bode mi o ra bo be mo je ti mi mo ni so fun yin amo ke ni da po ti bi mo se ki tele owo mi ni da won mi ni wa fi to ile ti bo ba ni fesi bi bi si elle dan ah tout ti gbagbe pe asoju kabiyesi lu ni o ma ba won to asoju kabiyesi ni da ni ba anu esi mi o lo mo je ogbe ku tori bo se ri o te wa gba to gba on to je bo te mo to sa mo ti en ko ti mi o je o je o ohun mo ni kini kini ni asoju kabiyesi ni o se anse bayi kini wo bọlọ se kini do so tan se nti mo le mu ti si lori si wali mi bodo ba ran ni bo se je mi o wa abi mo ri di eko ba npon lewe kin fun ba le bi boya jeje Kene sori oro ti mo nbo so lati je nse lokan dabi pe eyan yin gbadu eyin igba o si mo pe o ti pe ta tin du di akobi kabiyesi ilu la o yi mu o ba mi o o wa ra yin o akuse ba mi o ko ta ro isu ti mo ni o moju to se o ko jona o na mo se lati aro ti mo tin so pa itan ni se ka je lo jeun ai je ka ko ami ko lo kon mi ka si ma lo ayere ka li ka le ma mura le ojo ro le tun mura bo die die ba mi o kan lati mo fe ba yin so ki esi agbado won e wo mo sa ki esi nkan kan nu oko yi o mo wi pe ogbon ko ko wa lodun ipata eyin na e wa agbado gbugbe e lo se daada ogbon wo le da si ba mi ko so mo de mi kan asi won na mura ara
fun mi o se dada po ni ile ikan na lagbeda ko lesi ina ina ni se olorun olorun mo se o dupe lowo re o ah o da tabi wo gede o gede o se odun me ko odun keri re ni oju kan na odun lo didi olorun se oya mo gbe tete tete ko pon mi musaye de mo bo ni sin o yo mo gun pe lepo Allah nsi Oloye rawo eh oko ni o irawo ni o toto eh ebi ibi ta gbe nda ko ni yo isin ran ti gbogbo e fi to ta gba bi o mo ti pa ni fi mo yo nle ogadi oleyo eh Oloye rawo ah nwo gan loga sadanka ta re o ibare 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 ah ayin so ti pa mi de o mo nbo se kabiyesi se omo akobi kabiyesi o ilu laun so ti wa de sori oloye rawo ton nte ele o e ni nkan gidi lakati o fun sori sa sori sa mo nji o so fe mo tele mi lo ki odo lo fi da mi duro ni ah sori bele yi ka mo ri ki mo fe lo se loki odo akobi kabiyesi ilu nla yi o fe de lojo mo gboro re ma so lo Olha lá! Lokore ati lebiri ilu dada ona lajuna irawo ogura o ti gba gbogbo isakoso ile dada o eni kene eyan kenya ti ko ba gba mi rawo ti ko ti fori bale fun ona lajuna ko ni anfane lajuna oko tabi lajuna odo ko ni anfane lati ta tabi lati ra eni kene yo bagba mi rawo ko le roko be ni ko le rodo mo wi re wa irawo wura o pata pata no mi poro na o wa ra ojo ni poro I'm only getting there. Oh, the coward here. Hey, Emina, I saw one more day. Emina, I saw one more day. As he called, call it, Emina, die. What's I said, I know. What's I said, I don't know anyone. Go, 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 go,
sinu ayo oluwa re o ye lati wa le to gbe awo odo agutan wole sinu aye bi oluwa olorun re Mo ti kinu o mi o ni padara